Mojí sáyọ̀ ìwọ kọ́ ọ̀rẹ́ mi. Mojí sáyọ̀ títí mojí lówùúrọ̀ yìí o. Ìbàrẹ̀ alákòóso ọ̀run, ọba tó ṣòwò ara láyé mi, mo gbé ọ̀gá. Bàbá òtítí lọ́pẹ́ mi lọ́dọ̀ rẹ, ọ̀rẹ́ mi pariwo Mojí sáyọ̀ o, àní Mojí sáyọ̀ o. Ìjìnlẹ̀ nínú ìjìnlẹ̀, ẹ ṣeun o bàbá. Ìjìnlẹ̀ nínú ìjìnlẹ̀, wọn náà máa kọ. Ẹ ṣe o bàbá, torí pé àná mi sọ̀rọ̀. Ẹ ṣeun o, òní mi sọ̀rọ̀, ó sọ̀rọ̀. Ẹ ṣeun o, àti wípé ọ̀la mi á sọ̀rọ̀ ògo Ọlọ́run. Ẹ ṣeun o, ìjìnlẹ̀ nínú ìjìnlẹ̀ o. Ẹ ṣe o bàbá. Gbọ́ ọ̀rẹ́ mi tó ń gbọ́ mi tó ń wò mí níbikíbi tó ti ń gbọ́ mi ní àgbáyé, oṣù August tá à ń wọ̀ lọ ẹ̀, ǹjẹ́ ọjọ́ mọ̀ pé oṣù ire ni fún èmi àti ẹ, oṣù ayọ̀ ni. Ẹjọ́ túmọ̀ sí ohun tuntun. Mo rí ọwọ́ agbára Ọlọ́run, ó ṣí ilẹ̀kùn àìtàsé fún èmi àti ẹni oṣù August ọpá mi. Nínú oṣù náà, ohun tuntun ní mèremère ló máa ṣẹlẹ̀ nínú ayé mi àti ẹ. Ire ni fún èmi àti ẹ nígbà tá a bá wọlé, ire ni fún wa nígbà tá a bá jáde. Ǹjẹ́ ọjọ́ mọ̀ pé títí oṣù August á fi parí, èmi àti a ò ní kárí sọ fún ìbànújẹ́, a ò ní sọkún, a ò ní ṣọ̀fọ̀, a ò ní daṣọ ọ̀fọ̀ bọ́ra, wọn ò ní bọ́bà tọ̀fọ̀ sẹ́ni inú wa, a ò ní gba ìròyìn ìbànújẹ́. A máa gba fún kọlù ayọ̀ ni, a máa gba text message ayọ̀, a máa gba email ayọ̀. Oníṣẹ́ ayọ̀ máa jẹ́ fèmí àti ẹ. Áńgẹ́lì àánú, áńgẹ́lì ìbùkún, áńgẹ́lì ojúrere, áńgẹ́lì ìrànlọ́wọ́, wọ́n máa bá wa ní àjò oṣù náà. Ǹjẹ́ ojú ọmọ ọ̀rẹ́ mi pé ohun gbogbo tí èmi àti ẹ bá dáwọ́lé nínú oṣù August, ó máa yọrí sí rere. Àṣeyọrí ní tèmi tìrẹ, ìbùkún yanturu, àlùyọ rẹpẹtẹ ní tèmi àti ẹ. Nínú oṣù náà, olórí àyànmọ́, ó máa wọ́ èmi àti ẹ rí. Gbogbo èrè tọ́lọ́run ṣètò fún ayé èmi àti ẹ, ó máa tẹ̀ wá lọ́wọ́. Àti wípé gbogbo ẹnikẹ́ni tó bá pèrè èmi àti ẹ níbi, wọ́n máa fọwọ́ ara wọn ṣera wọn ni. Gbogbo ibi tí ọ̀tá pèrò tó wọ́n pètèpèrò fún ayé èmi àti ẹ, ó máa yí ìdàlẹ̀ wọn lórí. Ẹlẹ́rù ló máa gbé nǹkan ẹ̀. Bẹ́ẹ̀ ni ọ̀tá máa ṣera wọn lórí ọ̀rọ̀ èmi àti ẹ. Kòtò tó ń gbẹ́ sílẹ̀, àwọn ló máa jì sí. Nítorí pé gbogbo ó sọ nínú ọ̀rọ̀ rẹ̀ pé búburú kan kò ní ṣubú lù mí, kò ní ṣubú lù ẹ́. Ó ní àrùn karùn kò ní sí méjì lè wá. Nítorí náà, mo fi ẹ̀jẹ̀ Jésù bo ara mi, mo fi bo ìwọ tó ń gbọ́ mi tó ń wò mí, mo fi bo àwọn ọkọ wa, mo fi bo àwọn ọmọ wa, mo fi bo àwọn ẹbí wa ní ìjáde àti ìwọlé. Ààbò Ọlọ́run máa wà lórí wa. Áńgẹ́lì mímọ́, àwọn áńgẹ́lì pẹ̀lú idà iná lọ́wọ́, wọ́n yí èmi àti ẹ̀ka, wọ́n pa wá mọ́. Nítorí pé Olúwa sọ, ó ní pé ẹni tó ń gbé mi kọ̀ọ̀kan dáàbò yóò máa gbé abẹ́ òjìji Olódùmarè. Ó sọ pé bí òkè ńlá ṣe yí Jerusalem ká, bẹ́ẹ̀ ni òun yí àwọn tirẹ̀ ká. Ó sọ ní pé ẹgbẹ̀rún yóò ṣubú ní apá ọ̀tún wa, ẹgbẹ̀wá ní apá òsì. Ó ní kò ní súnmọ́ etí ọ̀dọ̀ wa. Ó ní kìkì ojú wa la ó fi máa rẹ̀, kìkì sí wa la ó fi máa gbọ́, ká fi máa wo èrè àwọn èèyàn búburú. Gbọ́ ọ̀rẹ́ mi tó ń gbọ́ mi tó ń wò mí, ǹjẹ́ ọjọ́ mọ̀ pé láti bẹ̀rẹ̀ oṣù August títí